ríbire dábẹ̀ mo yàn kọ. ẹlẹ́gbẹ́ ẹjẹ́ lọ kọ́mọ lọ́jọ́ mi. ẹjẹ́ ń lọ kọrin ewì kìyà ìyàwó mi. màmá onínúure ọlọ́kàn rẹ arẹwà oníwà tútù. àtijọ́ pé sọdún èyí kọ́ lọ́run jẹ́ kẹ́ ẹ̀ tún lè ṣe èyí tó pọ̀. Chief Mrs Mary ayáde pọ̀mọ́lá. ọmọ mọ́tọ́sọ ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. máa fún mi màmá kẹ́mi. màmá Fọlákẹ́ màmá Adéjọkẹ́. màmá Arínọlá màmá Fọláyẹmí. àyọ̀ǹgẹ̀ màmá tí ó bínú ọmọ ẹnì kọ̀ọ̀kan. aya Chief Adépọ̀mọ́lá ẹwà rẹ̀ wuyì. ilé aya wọn lẹ́kìtì kété Èkìtì olókè méjì takọtabo lórí ara wọn. ilé aya wọn lẹ́kìtì nílé ànáyè. ó kí yín lọ́ra àrùgbórùgbà. àrùgbúrú ọlọ́ra ń wógìrì sebẹ̀. ọ̀rá ọmọ àjòjì owó ẹ̀ṣẹ̀. àjòjì tó bá wẹ̀ṣẹ̀ á dẹnu erúbọ. ọmọ àròjọ ògùn bálabàla. ẹ̀yin ọmọ elérúurú èèwọ̀ ga odò ọ̀rá owó ẹ̀ṣẹ̀. olú tó bá wẹ̀ṣẹ̀ ń bẹ̀ á dẹni ẹbọra ń lé bàbá tó bí yín lọ́mọ. ayé òní dé yín mọ́nú kólòbó bí ẹ̀kọ́ yan gan. ọdọọdún ní sákórúwé ọdọọdún lẹ̀ wá wá ọdọọdún lẹ̀ sì mọ bẹ lọ́lá olúwa. ẹ ti sọdún èyí ná kọlọ́run jẹ́ kẹ́ ẹ lè ṣe èyí tó pọ̀. ó yá ẹ jẹ́ gbàlú ìjẹ̀ṣà lọ níbi wọ́n gbé bí yín lọ́mọ. ìjẹ̀ṣà mọ́rọ̀ wá pọ̀ nàdà. èèmọ̀ wá ní ọmọ abokunrin mi àjàká obìnrin gbẹdúgbẹdú àjàká obìnrin gbẹlúlà. elékúté yín gba yìí ní bòkú. àgàdàgùdùgbẹ́ gba yìí ní jẹ̀ṣà. ìgbẹ́kẹ̀rí àdùnnùtà ìyẹn gba yìí ní kọjá mọ́kànlá. tó bá wà gbàjẹ̀ṣà bá wọn sọ́sọ́ ní bẹ̀bẹ̀rẹ̀ ní olówó olúlé bàbá yín ní sọ́sọ́ sí sọ́pọ́lọ́ ìtàn. ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì ọmọ alẹ́ ní àtẹ́ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. ìjẹ̀ṣà orídìí ìsáná ilé bàbá irú ọwá ti kú náà roko. ẹ̀yin bí mo bá jáwé kan ẹgbàá kan ni bí mo bá jáwé méjì ẹgbàá méjì bí mo bá jáwé mẹ́ta ẹgbàá mẹ́ta ni bí mo bá jáwé mẹ́rin ẹgbàá mẹ́rin bí mo bá já márùn ẹgbàá márùn bí mo bá jáwé mẹ́fà ẹgbàá mẹ́fà bí mo já mẹ́jọ ẹgbàá mẹ́jọ ni bí mo bá já mẹ́sàn ẹgbàá mẹ́sàn. èèyàn tó bá já mẹ́wàá ló ṣerú ọwá pé ọlá àdìrọ̀ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. ìjẹ̀ṣà ló ti tòlótòló ṣe bẹ̀rù bàbá yín ló ṣe pẹ́pẹ́yẹ. ọmọ wa ọmọ bogun ìjẹ̀ṣà bẹ̀ ní ọmọ olóbì tó pọ̀. ọmọ olóbì kan ọ̀wọ́wọ́ ti wọ́ ọmọ olóbì kan ọ̀wọ́ ti wọ̀. èyí tó bá jẹ́ tẹni asàn sápò ẹni èyí tí ò bá jẹ́ tẹni asàn sínú gbọ́ ẹranko kúkúrú àfijẹ́. jẹ́mbẹ́yìn lọ mọ arákòkò bìsì. ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n ṣe bí pupa làbúrò. ìjẹ̀ṣà òṣèré olóbì ṣèdè òṣèré ni yín olóbì ṣẹ̀fà. òṣèré ni yín olóbì ṣẹ̀dínlógún ọlá ànírọ̀ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. ọmọ atẹ́nigbọ́lá ò kékékéké bàbá yín lónìí gbẹ́jọ́. ó máa bí Àbẹ̀ní ti rọ̀ wọ́n gógó èyí lórí la ń gbẹ́sọ̀rà fún mi wáyé kí n jólóyè ńlẹ̀ bàbá tó bí yín lọ́mọ. kékeré yín wọn kì í jẹ̀kọ́ yẹn gan àgbàlagbà ọwá wọn kì í jọ ká bàbà. àní bí yẹn bá mọ bí èkùrọ́ tí òjò kó ń kóló ẹja lọ rèé fún Ìjẹ̀ṣà jẹ Ìjẹ̀ṣà kì í jẹ kàbí yán. Ìjẹ̀ṣà Àbẹ̀ní tẹ̀mí lẹ́hùn bá torí ẹni wá òun mo bá wájú torí ẹni lọ. àgbò fọwọ́ pa ó ní tẹ̀yìn àdàgbà ó mu ní tòsè. ọdọọdún làárọ̀ rógbó ọdọọdún làárọ̀ àwùsọ ọdọọdún làárọ̀ bì lórí àtẹ kárí lọ́dọọdún níre ni. kẹgbó kẹtọ́ kẹdàgbà bó ti wá wù kẹpẹ́ láyé tó ẹ̀ ní mọ sàré ọmọ ẹ̀ sì ní fìṣẹ́ ló gbà. ọkọ ọmọ àtàwọn ọmọ náà ń fèyí kì í délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. àlàbá yín tí ò ní bèjìrì ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.